visit to Ido and Oluyole local government areas. Addressing members at both the NPDP alliance, Honorable Dayo Ngbero urged members to promote the alliance across the state without discrimination. He called on former aspirants to put aside their differences and work collectively for the success of the party. Similarly, party leaders, including Alhaji Kamaru Aderibigbe, Dr. Bola Adetunji, and Honorable Depo Oyedokun, stressed that unity and cooperation among members are essential to sustaining the achievements of Governor Seyi Makinde's administration. They urged all stakeholders to rally behind the party's consensus candidates, expressing confidence that ongoing mobilization efforts will translate into victory at the 2027 polls. Addressing party members, Honorable Bimbo Adekombi said the visit was aimed at appreciating the grassroots members whose support forms the foundation of the party. He assured members of inclusive leadership, promising fairness, equal opportunities, and unwavering commitments to the ideals of the party. Today, thank you, Tom, to appreciate the people for their belief in the leadership of Engineer Seyi Makinde, for their belief in the party, for their steadfastness, staying with the party at all times, for allowing the candidates to emerge via consensus without rancor, and then we came to charge them that yes, this is a party thing. We will work together without fear or favor and with equity and fairness to all party men. The Oluyole meeting featured cultural performances by members of the Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, TAMPAN, in the local government. In Ido local government, Honorable Adekombi inaugurated a campaign vehicle donated by a party stalwart to support mobilization ahead of the electioneering campaign. Earlier, the governorship candidate met with traditional rulers in Ido local government as part of efforts to deepen community engagement and strengthen support for the party. Adebayo Abdurafi, BCOS News. The Oyo State House of Assembly has given legislative concurrence to Governor Seyi Makinde's request for a 330 billion naira budget realignment and supplementary appropriation to pave the way for accelerated execution of key infrastructure projects and other priority government programs across the state. The approval followed the consideration of an executive communication transmitted by Governor Makinde to the House and read during plenary on Wednesday by the Speaker, Right Honorable Adebo Ogundoyin. BCOS reporter Olamipo Sishola brings the details. Following the presentation of the executive communication to Oyo State Supplementary 2026 and the Oyo State Supplementary Finance Bill 2026 scaled through first and second readings before being referred to the House Committee on Finance, Appropriation and State Economic Planning for detailed legislative scrutiny. In the executive letter, Governor Makinde explained that the request became necessary following submissions by the several ministries, departments, and agencies seeking the additional budgetary allocations to facilitate the timely implementation and completion of the ongoing strategic projects across the state. According to the governor, the request was approved by the State Executive Council after considering recommendations of the Ministry of Budget and Economic Planning, which reviewed the funding needs of the affected MDAs in line with the administration's roadmap for sustainable development 2023 to 2027. Governor Makinde stated that the additional expenditure will principally fund the completion of major infrastructure projects, including the Circular Road, Ido-Eruwa Road, Airport Ajah New Ife Expressway, Shaki Igboho Road, and Akpete Awota Akufo Junction Road project, as well as ongoing remodeling and upgrade of the Ladoke Akintola International Airport. The proposal also provides funding for ongoing construction works at the Government House, Consolidated Revenue Fund charges, public debt servicing, loan repayment, gratuity payments,
and preparations for the forthcoming local government elections expected to commence in the third quarter of the year. The governor further disclosed that the request for additional funding were received from the Ministry of Public Works and Transport, Oyo State Investment and Public-Private Partnership Agency, OISIPA, Ministry of Finance, Office of the Executive Governor, Oyo State Independent Electoral Commission, OSEC, Ministry of Establishments and Training, Oyo State Road Maintenance Management Agency, OSTROMA, and the Office of the Head of Service. A breakdown of the proposal showed that the total additional expenditure amounts to 330 billion naira, comprising 35.5 billion naira for recurrent expenditure, representing 10.76%, and 294.5 billion naira for capital expenditure, representing 89.24% of the total proposal. The proposal further indicated that 120 billion will be sourced through the alignment of the existing capital allocation from MDAs with upspent budget provision, while the remaining 210 billion naira will constitute a supplementary budget to be added to the state's 2026 appropriation law. With the Assembly concurrence, the 2026 Oyo State budget has increased from 892.09 billion naira to 1.102 trillion, representing an addition of 210 billion to the state fiscal framework for the year. Olamiposi Ishola, BCOS News. BCOS TV is now on Niger TV app, and you can watch us from any part of the world. BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also reach us on GoTV, channel 134 and channel 113 on Star Times. Now, before I go, contribute your quota to move Oyo State forward. And that's the end of Oyo State today. Thank you for watching.
Ẹ káàsán, a kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mo mú wá fún yín. Bùnmi Elégbèdé lórúkọ tèmi. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti rọ àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ ìjọba gbogbo nípìnlẹ̀ yìí láti fi kún ayan láti lè dí àlàfo ìkẹ́kọ̀ọ́ tó ṣí sílẹ̀ lásìkò ìyanṣẹ́lódì tí wọ́n gùn lé, èyí tí wọ́n fi ń béèrè fún ìtúsílẹ̀ àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ táwọn agbébọn jí gbé níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kọmíṣánná fẹ́tò ẹ̀kọ́, sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ọláyíwọlá ló pàrọwà yìí lásìkò ìpàdé pẹ̀lú àwọn ẹlẹ́kajẹ̀ka tọ́rọ̀ kàn. Lára àwọn ẹlẹ́kajẹ̀ka tó péjú síbi ìpàdé náà ní ẹgbẹ́ olùkọ́ nílẹ̀ NUT, ẹgbẹ́ àwọn ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ girama lórílẹ̀‐èdè yìí, ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílẹ̀ yìí àti àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ girama nípínlẹ̀ Ọ̀yọ́. Wàyí o, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dóòlà èèyàn méjì tí àwọn ajínigbé jí gbé, wọ́n sì gbẹ̀mí lẹ́nu afurasí ajínigbé kan lásìkò iṣẹ́ ìlú tí àpapọ̀ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ṣe nígà Aláàjì sí Ìpàpọ̀ níjọba ìbílẹ̀ Òrèlópé nípínlẹ̀ Ọ̀yọ́. Alẹ́ ọjọ́ Ajé ni wọ́n dóòlà àwọn èèyàn náà lásìkò tí àwọn ọkùnrin kan tí wọ́n dìhà mọ́ra àwọn nǹkan jagun ṣínà ìbọn bolẹ̀ láti dẹ́rù ba àwọn aráàlú, wọ́n sì jí ọkùnrin 3 gbé lọ. Lẹ́yìn tí wọ́n gba ìpè pàjáwìrì ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Abímbọ́lá Olúgbénga pàṣẹ pé kí àpapọ̀ ikọ̀ aláàbò nínú ètò àti rí àwọn ọlọ́pàá, ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn, àwọn ikọ̀ ojúlálá kan fi ń ṣọ́rí pẹ̀lú àwọn ọlọ́dẹ ìbílẹ̀ gbéra lọ láti lọ dọdẹ àwọn ajínigbé náà nínú igbó tí wọ́n fara ṣoko sí, níbi tí ọ̀kan nínú àwọn afurasí náà ti pàdánù ẹ̀mí rẹ̀ nínú ìtàkùrọ̀gàn ìbọn tí àwọn yòókù sì gbé ọgbẹ́ ọta ìbọn sá lọ. Lásìkò náà wọ́n dóòlà èèyàn méjì tí àwọn èèyàn náà sì ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Ọ̀kan fara gba ọta ìbọn tí èkejì sì tí wọ́n ní ẹ̀rù ń bà lásìkò ìtàkùrọ̀gàn ìbọn náà àmọ́ wà ní àlàáfíà. Àyí o, àwọn òṣìṣẹ́ aláàbò ti fi kún ayan láti ṣàwárí àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn náà kí wọ́n sì darapọ̀ mọ́ mọ̀lẹ́bí wọn. Ọ̀kan lára òṣìṣẹ́ ojúlálá kan fi ń ṣọ́rí farapa, ó sì ń gba ìtọ́jú lọ́wọ́. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ wá gbóríyìn fún àpapọ̀ ikọ̀ aláàbò náà fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe. Olùdíje fún ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Allied People's Movement nípínlẹ̀ Ọ̀yọ́ Honourable Bímbọ́ Adékànbí tẹ̀síwájú nínú ìfarakínra tó ń ṣe sáwọn ẹsẹ̀ kúkú àti àbẹ̀wò ẹ ṣé mo dúpẹ́ sí ìjọba ìbílẹ̀ Ìdó àti Olúyọ̀lé. Níbi ìpàdé yìí tó wáyé níbùjókọ̀ àwọn ìjọba ìbílẹ̀ méjèèjì ni àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú náà, àwọn ọmọ ẹgbẹ́ tó fi mọ́ àwọn tó dipò òṣèlú mú jùmọ̀ péjú sí. Wọ́n fìdí ìfaraẹnijì wọn múlẹ̀ ṣáájú ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027. Akọ̀ròyìn wa Adébáyọ̀ Abdulrọ́fì bá wọn péjú síbẹ̀. Ìròyìn tó kù rí lẹ́nu Olúwaṣeun Akínọ̀ṣun. Àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú Allied People's Movement APM túyáyá jáde láti gbàlejò olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú náà Honourable Bímbọ́ Adékànbí pẹ̀lú àwọn olùdíje mìíràn lẹ́nu àbẹ̀wò ìfarakínra àti ẹ ṣé àdúpẹ́ èyí tí wọ́n ṣe sí ìjọba ìbílẹ̀ Ìdó àti Olúyọ̀lé. Nígbà tó ń bá àwọn ẹgbẹ́ náà sọ̀rọ̀ láwọn ibi méjèèjì yìí, alága fún ẹgbẹ́ òṣèlú APM ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀túnba Adégbénró Fágbèmí ṣe àlàyé wípé ọ̀kan ṣoṣo ni ẹgbẹ́ náà wà o, àti pé ohun tó jẹ wọ́n lógún jù tí wọ́n sì gbájúmọ́ níbi ẹgbẹ́ òṣèlú ọ̀hún yóò ṣe jẹjà nínú ètò ìdìbò gbogbo tí yóò wáyé lọ́dún 2027. Wọ́n tẹnumọ́ wípé kò sí nǹkan kan tó lè mú kí àwọn ṣe ojú kúrò ní àwọn nǹkan tí àwọn ti fẹnu kò lé lórí. Bákan náà nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, alága fún ẹgbẹ́ òṣèlú alájùmọ̀ṣe ti APM àti PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Honourable Dayọ̀ Ògúngbénró ra àwọn ọmọ ẹgbẹ́ náà láti máa fọ́n rere àjọṣepọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì yìí yíká ìpínlẹ̀ Ọ̀yọ́ láìsí ìdẹ́yẹsí kankan. Wọ́n wá ké sí àwọn táwọn náà fi ìfẹ́ hàn láti díje du ipò láti gbàgbé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn kí wọ́n sì ṣiṣẹ́ pọ̀ fún àṣeyọrí ẹgbẹ́ òṣèlú yìí. Bákan náà àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú yìí nínú èyí tá a ti rí Alhaji Kamoru Adéríbigbé, Dókítà Àgbọ́lá Adétúnjí àti Honourable Dépò Oyèdòkun wọ́n tẹnumọ́ ìdí tó fi yẹ kí ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ wà láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti lè rí dájú wípé àwọn àṣeyọrí tí gómìnà Ṣèyí Mákindé ti ṣe lásìkò tó wà lórí àlééfà kò dùn ìgbàgbé.
wọ́n wá ra àwọn tọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú náà kàn láti ṣùgbà gbogbo àwọn olùdíje tí ẹgbẹ́ òṣèlú ọ̀hún panupọ̀ fà kalẹ̀. Wọ́n mẹ́nubà wípé àwọn ní ìgbẹ́kẹ̀lé kíkún wípé ètò ìlanilọ́yẹ̀ àti ìpolongo tó ń lọ lọ́wọ́ yìí yóò mú kí ẹgbẹ́ òṣèlú náà ṣe àṣeyọrí lásìkò ètò ìdìbò gbogbo tí yóò wáyé lọ́dún 2027 kùkú fún ipa takuntakun tí wọ́n ti kó fún àjọṣepọ̀ ẹgbẹ́ òṣèlú yìí. Ó wáá fi dá wọn lójú wípé ìjọba tí yóò fi ààyè gba gbogbo èèyàn ni àwọn ó ṣe o, tó sì ń ṣèlérí pé àwọn ò ní fi igbá kan bọ ìkan nínú, tí àǹfààní kan náà yóò sì wà fún gbogbo ẹ̀mí ẹgbẹ́ láì yẹ̀ kúrò lójú òpó ìlànà tí ẹgbẹ́ òṣèlú náà gbé kalẹ̀. Lágbára Ọlọ́run ìjọba tá a ṣe àjò ṣe ni bàbá ti sọ láti ṣe bẹ́ẹ̀ ni àwọn ìtàn yẹn jẹ gbogbo tá a bá láṣẹ àṣẹ ni kí n ṣiṣẹ́ àwọn ìlérí kan fún wa ẹni tó ṣiṣẹ́ lẹ̀ táwa fẹ́ ṣe ẹni pé wọ́n pọ̀ ẹni tó ṣe agbọ́dọ̀ mọ yìnyín ní kẹ́ni lè ṣe mí gómìnà san sálárì lóde adékan bínà ọdún méje gbogbo tó bá jẹ pé mo kọ́ mi mo ti ń bọ̀ tí mo ti máa ń kọ́ iṣẹ́ ọdún méje lọ́dọ̀ ọba Kéde pé bá a ṣe máa ń tọ̀ ní bá a ṣe máa ń ṣe ní sálárì kò ní dín lágbára Ọlọ́run níjọba pàtó. Níbi ìpàdé ọ̀hún tó wáyé níjọba ìbílẹ̀ Olúyọ̀lé làwọn eléré ìbílẹ̀ nínú èyí tí a ti rí àwọn ọmọ ẹgbẹ́ eléré orí ìtàgé tampan ti dá àwọn èèyàn náà lára yá. Ní ìjọba ìbílẹ̀ Ìdó, Ọ̀nàrẹ́bù Adékànbí ṣe ìfilọ́lẹ̀ ọkọ̀ ìpolongo èyí tí ẹ̀kan ẹgbẹ́ òṣèlú náà kan gbé kalẹ̀ láti máa fi ṣètò ìpolongo ìbò ṣáájú ní olùdíje fún ipò gómìnà náà ti ṣe ìpàdé pẹ̀lú àwọn ọba aláyé tó ń bẹ níjọba ìbílẹ̀ Ìdó gẹ́gẹ́ bí ara akitiyan rẹ̀ láti rí dájú wípé ìfikùnlukùn àti ìjíròrò tó yẹ wáyé pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn kí àjọṣepọ̀ tó lóòrìn kó lè wà nínú ẹgbẹ́ òṣèlú yìí. Olúwaṣeun Akínọ̀sùn ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fọwọ́ sí ìbéèrè gómìnà Ṣèyí Mákindé láti ṣe àtúntò àti àfikún 310 mílíọ̀nù náírà fún ètò ìṣúná láti fààyè gba àwọn iṣẹ́ àkànṣe ńláńlá láti lè jẹ́ kí àwọn ètò ìjọba ní tìbútòrò ìpínlẹ̀ yìí kó fìdí múlẹ̀. Ilé fọwọ́ sí ìbéèrè gómìnà Mákindé lẹ́yìn tí olórí ilé aṣòfin Adébò Ògúndòyìn ka lẹ́tà náà sétígbọ́ àwọn aṣòfin yòókù níbi ìjókòó ilé náà. Akọ̀ròyìn wa Ọlámípọ̀sí Ìṣọ̀lá bá wọn péjú síbẹ̀. Ìròyìn tó kù rèé, ẹ bá mi ká lọ. Lẹ́tà láti ọ̀dọ̀ ẹ̀ka aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àtúntò àti àfikún àbá ètò ìṣúná ọdún 2026 ní ilé kà fún ìgbà àkọ́kọ́ àti ìgbà kejì tó sì darí rẹ̀ sí ìgbìmọ̀ tó wà fún ètò owó náà àti ọ̀rọ̀ àbá ètò ìṣúná tó fi mọ́ ààtò ọrọ̀ ajé ní ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àgbéyẹ̀wò. Nínú lẹ́tà náà, gómìnà Ṣèyí Mákindé ṣàlàyé wípé ìbéèrè àfikún yìí ṣe pàtàkì nítorí owó tí àwọn iléeṣẹ́ àti lájọlájọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílò láti fi ṣe àfikún àbá ètò ìṣúná wọn láti fi ṣe àwọn iṣẹ́ àkànṣe tó ṣe kókó ní tìbútòrò ìpínlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí gómìnà ti wí, ìwé ọ̀hún ni ìgbìmọ̀ aláṣẹ ilé wa fọwọ́ sí lẹ́yìn tí iléeṣẹ́ tó rí sí àbá ètò ìṣúná àti ààtò ọrọ̀ ajé ṣe àgbéyẹ̀wò rẹ̀ tó sì dáhùn àbá èyí tí ó fi ṣe àgbéyẹ̀wò owó tí àwọn iléeṣẹ́ àti lájọ nílò láti lè fi ṣe àwọn iṣẹ́ ìdàgbàsókè láàrin ọdún 2023 sí 2027. Gómìnà Mákindé ṣàlàyé wípé àfikún owó náà ni wọn yóò lò láti fi parí àwọn iṣẹ́ àkànṣe ńláńlá kan bíi iṣẹ́ ojú ọ̀nà olóbìrípo, iṣẹ́ ojú ọ̀nà Ìdó sí Èrúwà, iṣẹ́ ojú ọ̀nà pápákọ̀ òfurufú sí Àjíà tó fi dé Ifẹ̀ tuntun, iṣẹ́ ojú ọ̀nà Ṣakí sí Ìgbòho àti Àpẹtẹ Àwọ̀tún Àkúfọ̀ tó fi mọ́ àgbéga pápákọ̀ òfurufú Ládòkè Akíntọ́lá ní Alákíá nílùú Ìbàdàn. Àfikún owó yìí náà ni yóò tún wà fún àwọn iṣẹ́ àkànṣe tí iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí ẹ̀ ní ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi mọ́ sísan àwọn owó ìyá kan àti sísan àjẹ́lẹ̀ àwọn owó ìfẹ̀yìntì àti ìgbáradì fún ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tí yóò wáyé nínú ọdún yìí. Gómìnà Ṣèyí Mákindé tún ṣàlàyé wípé ìbéèrè láti fi àfikún àbá ètò ìṣúná yìí ló dá lórí àwọn àbá tí wọ́n ti gbà àti ìbéèrè láti ilé-iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ òde pẹ̀lú àjọ tó ń rí sí àjọṣepọ̀ láàrin iléeṣẹ́ aládàáni àti ti ìjọba OISIPA, iléeṣẹ́ ètò ìṣúná, ọ́fíìsì gómìnà
àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ICEC, iléeṣẹ́ tó ń rí sí ìdánilẹ́kọ̀ọ́ àti ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, àjọ atọ́nàṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ostroma àti ọ́fíìsì olórí àwọn òṣìṣẹ́ ọba. Àtúpalẹ̀ owó yìí ṣe àfihàn rẹ̀ wípé 310 bílíọ̀nù náírà nínú èyí tí wọ́n yóò ti lo 135 bílíọ̀nù náírà fún owó náà àtìgbàdégbà, èyí tó ń ṣe àfihàn ìdá 10 nínú ọgọ́rùn-ún 310 mílíọ̀nù náírà fún iṣẹ́ àkànṣe ńláńlá tó ṣe àfihàn ìdá 64 nínú owó náà. Àbá ètò ìṣúná yìí tí wọ́n ń gbèrò rẹ̀ òun náà ni ó fi hàn wípé 100 bílíọ̀nù náírà ni wọn yóò wá láti ipasẹ̀ àwọn owó èyí tí ìjọba ń rí gbà látọ̀dọ̀ àwọn iléeṣẹ́ àti lájọlájọ àti àwọn àbá ètò ìṣúná tí wọn ò tí ì ná owó rẹ̀ nígbà tí 2,210